ẹyẹ mọ mú jó fún ara mi. Jọjẹ ń jó díẹ̀. Olófo ló ń bínú ológo Àbíkẹ́ Àdé. Ẹ jọ̀ọ́ olófo ló ń bínú ológo. Ẹ jẹ́ kọ́kọ́ jó o. Orí tó Òkùnkùnlé aláṣẹ tí a rán kọfí àwàdùn fẹmi bá. Ẹ jẹ́ mú jó díẹ̀. Ó ṣe. Ìṣòro ẹ kọ́kọ́ ẹ wò ó dáadáa. Ẹ jẹ́ mú jó díẹ̀. Báyọ̀ lórí kí ẹ. Ẹ jọ̀ọ́. Ẹ̀jẹ̀ afẹ́. Ọlọ́ṣojú adé ọkọ̀ jù. Ọ̀dọ̀rẹ́bù ní ìlú wa. Ṣíṣe kẹlẹ̀ ṣàlọ́rẹ́ ìwọ̀n ọkọ̀ òṣèlú. Nítorí Ọlọ́run. Voilà. Yes. Ẹ jẹ́ ìjójú ọpẹ́ o. Kọ́ rí mi pa lẹ́kọ̀ọ́. Ijó ọpẹ́ ni. Ẹ jẹ́ ọkọ mú jó díẹ̀. Wọ́n ní olófo ló ń bínú ológo. Àbíkẹ́ Àdé. Ṣẹ́ra Àbíkẹ́. Ń bọ̀. Ẹ jẹ́ bá yín sún síwájú díẹ̀ sí. Okay. Ẹ fẹ́ jẹ́ ìjójú ọpẹ́. Good afternoon, everybody. Okay. Good afternoon, everyone. Good afternoon. Share. Ẹ sábà dára share yìí náà nù. Sharing yìí nù. Good afternoon, everyone. Good afternoon, happy Sunday to each and every one of you. Ẹ káàsán. Let's end the vote to share. We cannot afford to let this go just like that. No. There's something very, very important to discuss this afternoon, and I won't take too much of your time as this is not going to be the last, episode of this particular topic. I'll be coming back tomorrow and the next and the next. Yes, as time permits. Yes. So anyway, once I have the time, the chance, I'll be coming out for continuation. Let me just lower the volume of this. Ẹ káàsán gbogbo lé. Àkúsì mi ni. Gbogbo èèyàn máa yé mo kí yín pátápátá tọkàntọkàn taratara. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ tèmi ni Àbíkẹ́ Jagaban bẹ́ ṣe máa ń mọ̀. Ìyá ayé gangan Àbíkẹ́ Jaga Snake, Jaga Wisdom, Jaga Intelligence, Jaga Bomber, Jaga Pretty, Jaga Eloquent, Jaga ẹ̀ṣáwọn grenade yìí náà. Ọ̀rọ̀ ẹnu ẹ̀
Ọlọ́run nìkan ló mọ̀ bí ó ti ń rí ẹ sáà máa wo bẹ̀ bọ́lọ́run ṣe dá mi nìyí iṣu ọkọ̀ páànù tí mò ń wí pé ní mò ń kú ẹ ní kó ń gan fẹ́ mò ń gbà mí torí jẹ́jẹ́ ló mọ̀ ń lọ ẹ mọ̀tọ́ ni bẹ́ẹ̀ bá tọ kì í tètè kálẹ̀ o òun làárẹ̀ ni tí ń sunkún fódìdí ọdún 5 yìí mi ìfẹ́ wẹ̀sì táìmù yín púpọ̀ jù ẹ má bínú Yorùbá náà ni mo fi sọ lọ púpọ̀ jù ń bẹ̀. So I'm so sorry for to my non-Yoruba speaking audience. It's quite unfortunate that I cannot be running my program all the time in English, just for the benefit of our non-English speaking audience as well. And I think the best, language to break what is happening down on the social media at times is Yoruba, as most of us involved are Yoruba. Even though we have a lot of us that are non-Yoruba speaking audience, I'm sure you can still catch up with the comment left on each platform. You can actually, track what is happening. You can follow it up by following the comment or probably asking the people that seems to have been very much, into it, from inception. So anyway, emergency eboju afore mi nwe o nse kàwé o èmi e ṣiṣẹ́ lóyìnbó opportunity o láti ilé láti jókòó mo jókòó tán ni ẹni tó bá ti jamu mi ní college uni ẹ mọ̀ sọ pé ó wá bó ṣe lóhùn wá yẹn ni àwa pàdé ńbẹ̀ yin sì lè rojọ́ púpọ̀ jù. Anyway, awareness ni mo wá fún gbogbo yín pátápátá bẹ́ ṣe ń wò mí nípa Genesis Global Church. Àmọ́ kí n tó fún yín ní awareness kí n tó lọ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ Pastor Israel Ọládélé gbogbo àwọn ará church yẹn pátá ẹ pé gbogbo wọn wá pátá pé Àbíkẹ́ Jagaba ó lọ́rọ̀ tó fẹ́ sọ mi ní fẹ́ pẹ́ nítorí any information pé Mayegun the general himself is going to be on a live broadcast with Uncle Dele Mohammed. Hopefully very soon. It's an interview. We'll all like to join him to hear what is, what he's got to say. So I will implore each and every one of you to join them live. Let's hear the live broadcast and let's support in whichever way we can. So that is that. Because of that, I'll be stopping the chat once it's like 7:10 UK time, which I believe is the same time with Nigeria. We have a confession by the lady called Oluwabukola Gilbert Jesse, one of Genesis Global Church, top members who happen to live in UK. Before I start to play it, I hope you all know how she met herself in this fracas. Gbogbo yín pátápátá lẹ mọ̀ bó ṣe já wọnú fracas yìí. Láì ṣe pé ó kàn lápá, ó kàn lẹ́sẹ̀, àbí ó kàn ẹbí àbí ìran ẹ̀, àbátìrùn dìrùn bàbá ẹ̀ kan. Gbogbo yín pátá tẹ́ ń wò mí. Bẹ́ẹ̀ bá bí pé báwo ló ṣe wọ fracas. Ta ló kọ́kọ́ wá bá Àbíkẹ́? Ta ló tiẹ̀ fà òun wà lára àwọn tó dá fracas sílẹ̀ gẹ́gẹ́ bí ìyá wọn ṣe sọ in the past. Ìyá wọn ti sorry. Mi ìdẹ̀ lérò pé confession tó ṣe lénìí òun nìkan kọ́. Esabod Herbs and Roots. Aka Tokunbo Esther Boderin. Tí gbogbo wa mọ̀ sí agbanipa apanijaye tí máa ń sanwó fún àwọn agbanipa pàápàá tí máa ń rán àwọn èèyàn agbẹ̀mí afẹ̀mí ẹni dégbodò tí máa ń sponsor vandalism hooliganism orí Facebook tí wọ́n sponsor kí wọ́n lọ pààyàn kan káyàn mọ́lé àti gbọ́ by evidence rí nígbà tá rí 21 names on the list. But eré la pé Esabod tí bọ́tà ó fún wa ní ẹ̀rí ìdánilójú pé òun send £300 sí Bukola Jesse. Àmọ́ Bukola Jesse fi ẹnu ẹ̀ sọ pé owó kóhun lọ fi pa Àbíkẹ́ ni tí a dẹ̀ ṣì ní record. So nǹkan yọ kan tí mo máa ń bi gbogbo yín tán bá ti ń sọ̀rọ̀ ni pé ẹ fún wa ní ẹ̀rí ìdánilójú. Tẹ́ bá ti ń gbọ́ pé wọ́n lọ parọ́ méyàn kan ó fẹ́ jẹ̀wọ́ ṣe kíní kan tẹ́ ẹ bá ti rí ẹ̀rí ìdánilójú a jẹ́ pé ara wẹ̀sì wọn tí wọ́n máa ń ṣe nìyẹn. That is one of their model operandi tí wọ́n máa ń ṣe kíni láti ra àràbù fúnyàn bí irú ìtàn rà fún bàbá wa lẹ́nu ọjọ́ mẹ́ta. Ìyẹn kò sí tuntun. Wọ́n ti láwọn kan ṣàjálẹ̀, wọ́n láwọn kan ṣe kíní kan, wọ́n máa ń fẹ́ jẹ̀wẹ̀. Gbogbo yín ò tí sí ebo tí ẹ̀rí ìdánilójú bá ti wà tí olóyìnbó máa ń pè ní overwhelming evidence. Òun ló lè mú kéèsì wà tenable in the court of law when it comes to a live
threatening comment or statement bí ele tẹ́ dẹ̀ mẹ́ni tó sọ èyí tí a dẹ̀ máa gbé ìgbésẹ̀ tó dájú lórí ẹ̀ gbogbo ẹni tó bá mọ Olúwabùkọ́lá Gilbert Jesse ní Manchester tẹ́ bá mọ bí tí Olúwabùkọ́lá Gilbert Jesse tí ó ti ń ṣiṣẹ́ máa bẹ̀ yín máa rọ̀ yín tẹ́ mọ agency tó ń bá ṣiṣẹ́ as she poses as threat ó pose as threat sí àwọn ẹni tó ń ṣiṣẹ́ fún ó ní Kiara lòun máa fi fọ́tò Bùkọ́lá Gilbert Jesse wọ̀nyí sìn kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi bóyá ẹ̀ẹ̀mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ so ibo ni mo ti rí tí wọ́n ti gbé kíní ẹ̀yìn o Bùkọ́lá Jesse jẹ́ apààyàn tí kì í dúró kò mèèyàn kan là kí pa kò mèèyàn kan là lè ṣe léṣe iṣẹ́ burúkú wà ní ọwọ́ ẹ̀ láti day one tó ti wo orí social media gẹ́gẹ́ bí Esabod náà ṣe sọ pé òun ò rángbà kan tó parọ́ àmọ́ òun náà mẹ́rin ìdánilójú ó ní 300 tẹ́ fún mi kọ́ ó lè ní kóun lọ fi pa Àbíkẹ́ Jagaban so ìyẹn fi dá wa lójú wípé ẹgbẹ́ wọn ẹgbẹ́ apààyàn ẹgbẹ́ adá ẹ̀mí ẹni légbodò ẹgbẹ́ fọ́léfọ́lé ẹgbẹ́ túẹ́bítúẹ́bí ẹgbẹ́ káfẹ́nu tújọká ẹgbẹ́ kára ẹ̀sùn tí kì í ṣe tìyàn mọ́yàn lẹ́sẹ̀ ẹgbẹ́ kan lọ káyàn mọ́lé ó sọ ó ní nígbà ẹ̀gbọ́n bóyá lo èdè yẹn ó lo conjunction word ní èdè Yorùbá àkópọ̀ ó ní nígbà tá a sì máa ń fọ́lé that is ó admit pé nígbà tá a sì máa ń fọ́ mọ́tò bó ṣe sọ pé táwọn sì máa ń fọ́lé táwọn dẹ̀ sì máa ń fọ́ mọ́tò ó fi ẹnu ara ẹ̀ confess ó dẹ̀ admit pé òun wà lára àwọn tó lọ ń fọ́ property àwọn èèyàn ṣé àgbọn mo ti sọ fún yín rí pé ó wà nínú àwọn tó lọ ń fọ́ property àwọn èèyàn Esabod dẹ̀ confirm pé ó jẹ́jẹ́ òun lòun jókòó wọ́n náà ló ti òun pé káwọn lọ máa fọ́lé èmi Àbíkẹ́ mo ní mo dẹ̀ sì ń dúró gbogbo ètí máa sọ orí bí náà ni mo ti máa sọ tèmi ni màá ti halẹ̀ ìjọ tó halẹ̀ tó ní òun máa lọ ṣá bàbá Kasali òun á ní kọ́ má da pẹ̀tẹ́pẹ̀tẹ̀ yẹn Esabod tó ní kọ́ lọ fi ṣáyàn ní Èkó màá kọ́kọ́ play nǹkan tí Bùkọ́lá Jesse sọ ní àárọ̀ yìí pẹ̀lú fọ́tò ẹ̀ ẹjọ́ ẹ̀yin ọmọ mi orí ibo ni mo ti rí àwọn fọ́tò ẹ̀ yẹn náà torí èmi è save fọ́tò èèyàn àmọ́ gbogbo ayé tó ń bá rí bẹ́ẹ̀ bá mọ agency tó ń bá ṣiṣẹ́ ní Manchester ẹ send orúkọ agency iléeṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́ sí wa ká lè pè wọ́n as she poses as threat to her patient gbogbo ẹni tó bá ti lè sọ pé òun dẹ̀yàn pé kán lọ pààyàn tó wà capable of committing such crime patient ò save lọ́wọ́ ẹ̀ àwọn tí wọ́n bá ṣiṣẹ́ àwọn colleague ò safe àwọn ẹbí pàápàá ò safe gbogbo ẹnikẹ́ni tó bá ti gbé ìjà orí social media kọjá ẹnu yìí tó ní pé kán lọ ká lágbájá mọ́ kán lọ lu lágbájá pa kán yìn níbọn tẹ̀dẹ̀ ń gbọ́ ṣe rántí pé níjọ́sí náà ó rányàn tó fi ń gbé rúmọ̀ ni ìkejì ẹ̀ ló jẹ́ ló sọ pé ìwọ ló lọ sanwó ló ní pé ká lọ lé ambush fábíkẹ́ ní ọ̀nà Ìbàdàn expressway ó lè jẹ́ àwọn ọmọ yẹn ti rò pé bọ́n bá fi lè lọ mú wa Àbíkẹ́ Jagaban là ń sọ she's not just anybody ó ní tán bá ti rí mọ́tò tí mò ń wọ̀ lọ tí mo fi lọ síbi ìnáwó ọ̀dọ̀ bọ̀dá Kọ́lá Olóòtú ó ní kí wọ́n thank you ké bàbá ó ní kí wọ́n dá mi dúró pé kán dẹ̀ fi ipá bá mi lò pọ̀ which táwọn olóyìnbó máa ń pè ní rape ẹ̀rí ìdánilójú sì wà àwọn boys wọn sì pè wọlé wọ́n ní Bùkọ́lá Jesse ló rán àwọn pé káwọn lọ pààyàn pé kán lọ pa Àbíkẹ́ Jagaban nígbà tá a sì bí ó ní Esabod ló fún òun ní owó so ẹ ṣé àdúpẹ́ ẹ má fi bẹ́ẹ̀ pè mí púpọ̀ ní àkókò yìí ẹ má bínú ẹ rí pé mo lọ fún long walk àyà mi já mo ní aṣọ orí mi ẹlẹ́dàá mi ni mo ń ṣọ́ mi mo tún lọ sínú ṣọ́ọ̀ṣì Genesis Global that is to say tí àwọn èèyàn bá wọnú ṣọ́ọ̀ṣì yẹn táwọn ọṣà èèyàn yìí ó yẹ kólúwẹ̀ fura gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Bukky Jesse sọ ọ̀tọ̀ ní kíyàn fẹ́ jókòó síbi tó wùyàn kí ọṣà lọ ní kíyàn jókòó sójú window ó lè jẹ́bi tí wọ́n sẹ́ẹ̀tì ìbọn wọn sí àwọn tó máa rán wá Ọlọ́run má mú yàn má jẹ́ ká lọ ṣọ́ọ̀ṣì dáná ìfẹ́ tèmi ní sí bàbá tó ní ṣọ́ọ̀ṣì yẹn òun lèmi ṣe máa ń lọ bàbá òun ò sì ṣẹ̀mí mo sì tún sọ Genesis bàbá Ọládélé òun kò ṣẹ̀mí dí ìsín kò sì lè ṣẹ̀mí títí láíláí torí pé èèyàn Ọlọ́run ni wọ́n
àmọ́ mi ìfẹ́ kí Bukky Jesse kó commit adúrú offense báyìí nínú church torí ó sọ pé inú church Lọlá Akínyẹmí mi ìfẹ́ kó commit adúrú ẹ̀sùn ńlá báyìí àti ẹ̀ṣẹ̀ báyìí nínú church kó dẹ̀ lọ gbé arúgbó ọjọ́ tá ń pè ní Bùkọ́lá Jesse ní ilé bí ẹ bá mọ̀ òun rè jàbàjábẹ́nu òun rè ẹni tó ń jẹ́ Bukky Jesse rè ṣe ti rírí ẹni tí máa ń pè ní èyí nàchọ́ rè Bukky Jesse ní ilé ọdún kẹrin rè Esabod kọ́ ló kọ́kọ́ ran gẹ́gẹ́ lẹ́sàbọ̀d jókòó tó dẹ̀ wá sí ọ̀dọ̀ Esabod tó sọ pé òun wá gbèjẹ́ Esabod èmi àti Esabod la níjà òun wà ní ara àwọn tó instigate ìjà ṣe bẹ́ẹ̀ rẹ́nu ẹ̀ mi mọ nǹkan tó fi ṣe foundation ẹ̀yìn nínú ẹ̀ èmi ò mọ bí tán ti overload ẹnu èèyàn rí tí yóò dẹ̀ wound tí yóò bẹ̀rẹ̀ sí ní nǹkan tó ń pè ní wárápá gidi day and night overloading lélẹ̀ bá dé denture yìí ìgbà tó denture yìí dẹ̀ bá overloading dé tí ẹnu gan jágbajàgbá tún ti tẹ̀lé tó tún wọ́ tẹ́yìn kan tún gbogbo ẹ̀ tí ò tún wá mọ ẹnu yẹn control o mọ lò o mọ pọ́nrọ̀ kan lèèyàn kí n sọ mo ń bá o ẹ̀yin ọmọ mi ẹ ní sùúrù o èmi ò wá já o èmi ò já o mo kàn wá kẹ́ Bùkọ́lá Jesse nìyẹn ọmọ bàbá Gilbert Jesse ṣe rí gbogbo orí ẹ̀ 43 láti ya fọ́tò yẹn òun ni ọmọ 43 years old age 43 ṣe rí gbogbo abẹ́ ojú ẹ̀ èmi ò tiẹ̀ mọ̀ pé ó fẹ́ máa ṣe show ni pọ̀ kí ló dé ká lọ máa para ẹni dé kí ló bá ká lọ máa para ẹni káàkiri kí ló fa pípààyàn kẹ́ máa pààyàn kẹ́ máa lépa ẹ̀mí èèyàn ṣáá Esabod Abs and Ruth Tokunbo Esther Bọ́dẹ̀rìn tó threaten pé òun máa pa ayaba òun á ṣe ṣégè fayaba òun á ṣe kinní kan tó threaten ní orí Facebook ara wọn náà nìyẹn statement tó máa ń sọ ní kẹ́yìn máa wò tó máa ti ń jà ẹ máa wo statement ẹnu mọ̀ pé kí la gbé kí lójú bó bá ti lọ fẹnu kó jápín tó ti lọ búyàn ó di dandan kẹ́ni tó bú náà kó bú ẹ padà tó bá ti lè mú ẹnu ẹ ó nídìí láti so máa play nǹkan tí Bùkọ́lá Jesse tó sọ mọ́ ìjọ Genesis Global Church ìdí tí mo ṣe máa sọ ni pé ó fi orúkọ church yìí sí pé àwọn plan that is to say olórí ìjọ yẹn tàbí àwọn ọmọ ìjọ yẹn wọ́n mọ̀ sí plan tó sọ yẹn so máa play ẹ̀ fún yín sì kẹ́ kọ́kọ́ fi etí yín gbọ́ so nínú show tó ṣe ní àárọ̀ yìí tí mi fẹ́ kọ bí ara sí tẹ́lẹ̀ ni mo ti mú ohun yìí jáde láti lọ kọ́ tiẹ̀ àárín yẹn lásán ni mo kàn fẹ́ kẹ́ ṣì gbọ́ ná. ó lọ sí Nàìjíríà ńjọ́ náà ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church ṣé òbí gbogbo yẹn máa fíìkì mi ni bí a lè mọ nǹkan tó ṣe lẹ̀ fún ẹ ìwọ ṣe dúró wọn náà wà ń bẹ̀ Àríkẹ́ ò ní fẹ́ ṣe náà ó ṣe dúró wọn náà wà ń bẹ̀ kó wá gbà pé Jésù òṣọmọlẹ̀ yìí fọ́rínà ni ó lọ sí àní èmi ṣe ìwà online mo yìí ṣe share àbí kò yẹ yín mo yìí ṣe share báwo yàn ṣe send message yẹn pé Àbíkẹ́ is in Genesis ẹ wo tó fi ibi tó wà wọ̀n mi báyìí mo screen grab fọ́tò yẹn. ẹ jọ̀ọ́ jẹ́ gbọ́ that is àwọn ọmọ ìjọ Genesis Global níbi tẹ́mi jókòó sí tí mo ti lọ fún watch night Passover night tí mi ò rò crossover night tí mi ò rò inú kan lèmi fi jókòó nu Genesis Global ní Alágbàdo lọ́nà Ìjàyè láti lọ church inú kan èmi nìkan kọ́ ni mo lọ èmi àti sister mi kan la lọ torí bàbá tó ní Genesis Global ó jẹ́ ni tèmi fẹ́ràn èmi ò sì gbọ́ aburú ń pa ẹ̀rí bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń gbé oríṣiríṣi rúmọ̀ etí ògbọ́n yín kì inú ò bàjẹ́ lọ́rọ̀ èmi àti bàbá òun ìyẹn olùṣọ́ọ̀bẹ àmọ́ tí ọmọ ọjọ́ Genesis Global Church Bùkọ́lá Jesse Bùkọ́lá ọmọ bàbá Gilbert Jesse late Gilbert Jesse of Celestial Church tó bá lè máa set àwọn èèyàn up nínú chọ́ọ̀chì bàbá wa Israel Ọládélé Genesis Global kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ ẹ̀rí ìdánilójú lélẹ̀ bó bá dé Nàìjíríà lẹ́ni àdọ̀rọ̀ ẹjọ́ ìyẹn di dandan which is nǹkan tí mo sọ fún Lizzy Anjorin láàárọ̀ yìí pé Mercy tó ti wà ńlẹ̀
má jẹ́ kán wá fi orúkọ ẹ gẹ́gẹ́ bí òṣèré role model tó bá jẹ́ fáwọn tó jẹ́ role model fún má jẹ́ kán wá torúkọ ẹ mọ́ torí pé ìwọ náà tún threatening sí pé fẹ́ gbẹ̀mí èèyàn ní Nàìjíríà ẹ fẹ́ pààyàn bó bá ti wá di ọ̀rọ̀ ẹlẹ́jọ́ dé ọ̀rọ̀ ẹnu yín náà máa lò against yín wọ́n á wá wí ẹ̀ Ṣàbíkẹ́ bá yín wí ṣóníkọ́ lọ pa yín ṣóníkọ́ lọ ṣe yín léṣe inú church Genesis Global ní Bùkọ́lá Jesse sanwó fún àwọn apààyàn pé kan ti wá gbé Àbíkẹ́ ó wá tún down ó ní ibi tó jókòó sí ó láwọn èèyàn ó ní wọ́n ń kámẹ́rà ẹ̀ wọ́n ń ṣọ́ ẹ̀ that is to say nǹkan tẹ́sàbọ̀dù sọ ń pa ẹ̀ ń jọ sí pé ìwọ jẹ́jẹ́ òun lòun jókòó tó sọ fún òun pé ó máa ní pé kọ́ lọ pa Àbíkẹ́ ọ̀rẹ́ ẹ̀ Ṣadé Ṣítàmíù tó sọ pé òun lòun fún ní babaláwo olóògùn táwọn kó 21 people's names list of names láti lọ dẹ́mi àwọn èèyàn légbodò lórí ọ̀rọ̀ Facebook now màá tún tẹ̀síwájú díẹ̀ kẹgbọ́tọ́. no ó lọ sí Nàìjíríà ńjọ́ náà ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church ṣé òbí gbogbo yẹn máa fíìkì mi ni bí àlọ́mọ nǹkan tó ṣe lẹ́fọ̀ ẹ̀ ìwọ ṣe dúró wọn náà wà ń bẹ̀ Àríkẹ́ ò ní fẹ́ ṣe náà ó ṣe dúró wọn náà wà ń bẹ̀ kó wá gbà pé Jésù òṣọmọlẹ̀ yìí fọ́rínà ni ó lọ sí àní èmi ṣe ìwà online mo yìí ṣe ṣíẹ̀ àbí kò yẹ yín mo yìí ṣe ṣíẹ̀ báwo èèyàn ṣe send message yẹn pé Àbíkẹ́ is in Genesis ẹ wo tó fi ibi tó wà wọ̀n mi báyìí mo screen grab fọ́tò yẹn ni mo pa wọ́n Àbíkẹ́ kò síbi táwọn ti lè operate o kò ló 30 minutes ní church yẹn jọ yẹn ká ló lo 5 minutes more ni ò ní jẹ́ tán àbúlórí burúkú ni ẹni wọ́n ṣe rẹ̀ let us spare me your fuckery. So gbogbo ẹni tó bá ibikíbi tẹ́ bá ti fojú gan ní Bùkọ́lá Jesse ní ìlú Nàìjíríà ní ọdún kọ́dún nígbàkigbà ẹ jẹ́ kémi Àbíkẹ́ mọ̀ àwọn ọlọ́pàá máa lọ investigate Genesis Global Church if this is true pé ẹ̀ ń set àwọn èèyàn up láti wá dẹ̀mí wọn légbodò nínú church Bùkọ́lá Jesse has just implicated the pastor and everybody there with this statement a lè máa ní pé à ń lọ sínú ìjọ kẹ́mi àwọn èèyàn má dé nínú ìjọbi tó yẹ kán ti wá sin Ọlọ́run kẹ́ máa set àwọn èèyàn up pé kán gbẹ̀mí èèyàn mọ́nú church ó ní àwọn ọ̀ṣà ó ní wọ́n send photo ẹ̀ ó lóun sáré grab photo yẹn that is to say ẹ ti fún wọn ní footage ibi tí wọ́n ti máa operate mi ṣe jókòó àtẹ̀mí àti ẹni ẹlẹ́ni tájọ lọ táwa ò dé mọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ pé ọláàánú kan ìfẹ́ làwa fi lọ la lọ fi jókòó òun lẹ́ ń gbọ́ lẹ́nu Bùkọ́lá Gilbert Jesse bó ṣe sẹ́ẹ̀tì Àbíkẹ́ Jagaban ọ̀ pé kán lọ pa mọ́nu Genesis Global Church ó ní pé òun sọ fún àwọn ọmọ church which tá a mọ̀ pé bóyá bí àwọn tí wọ́n máa họ́ṣà Olúwẹ̀ lọ́jọ́ kan àwọn họ́ṣà àwọn mínísítà tó máa wà lórí ìdúró yẹn ni àwọn àgbélébù ni o ó ní bó ṣe send photo ẹ̀ báyìí ó ní mo sáré grab ẹ̀ mo send ẹ̀ sí àwọn tí wọ́n máa pa mọ́nu Genesis Global Church mo tuntun sọ church Baba Israel Oladele I don't have anything against him but this is one of his top church member mo dẹ̀ sọ fún wọn pé ọmọ yìí máa wá ọ̀ràn sí wọn lẹ́sẹ̀ ẹ lè máa pààyàn kẹ́ máa set àwọn èèyàn up káwọn ọ̀ṣà máa sọ fún àwọn àlejò tó ń wọnú church yìí ibi tó máa jókòó sí kẹ́ máa wá gbẹ̀san ọ̀rọ̀ social media Facebook lára àwọn àlejò tó ń wọnú church yẹn wá láti dẹ̀mí wọn légbodò a gbọ́ rí in history pé yàn drop dead síbẹ̀ àmọ́ ìbanilórúkọ jẹ́ gbà lélẹ̀ jẹ́ fún Genesis Global Church pé Bùkọ́lá Gilbert Jesse ọmọ late Gilbert Jesse olórí sẹ̀lẹ̀ ó sẹ̀tì ẹni tó fẹ́ pa up sínú church yín láti gbẹ̀mí ẹ̀ ẹ jẹ́ ń tún play ẹ̀ bóyá ẹ̀ gbọ́. ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church ṣé òbí gbogbo yẹn máa fíìkì mi ni bí àlọ́mọ nǹkan tó ṣe lẹ́fọ̀ ẹ̀ ìwọ ṣe dúró wọn náà wà ń bẹ̀ Àríkẹ́ ò ní fẹ́ ṣe náà ó ṣe dúró wọn náà wà ń bẹ̀ kó wá gbà pé Jésù òṣọmọlẹ̀ yìí fọ́rínà ni ó lọ sí àní èmi ṣe ìwà online mo yìí ṣe ṣíẹ̀ àbí kò yẹ yín. ó confirm pé òun wà online òun ní pé kó máa share program Genesis pé share that is to confirm that is an affirmative statement pé òun is a part of that church group àbí association la máa pè ó ní ó wà ní online òun sọ pé share
àmọ́ sẹ́ẹ̀tì àwọn agbanipa àwọn apanilẹ́kúnjayé sínú church Genesis Global láti lọ gba ẹ̀mí èèyàn right in the church as alleged and confirmed by you Bukola Gilbert Jesse. So ẹ gbọ́ dáadáa. báwo yan ṣe send message yẹn pé Abike is in Genesis ẹ wo tó fi bi tó wà wọ́n wí báyìí mo screen grab photo yẹn ni mo pa wọ́n Abike kò síbi táwọn ti lè operate o kò lò 30 minutes ní church yẹn jọ yẹn ká ló lò 5 minutes more ni ò ní jẹ́ tán àbúlórí burúkú ni ẹni wọ́n ṣe rẹ̀. ṣẹgbọ́n dàtí tẹ́ èmi bá pẹ́ jù nínú church yẹn ó lò ní jẹ́ tó níbẹ̀ ni wọ́n máa pa ẹ́ sí òun ti sanwó ẹ̀mí ẹ̀ pé kàn pa ẹ́ sínú Genesis Global Church mi ò gbọ́rú eléèrí láyé mi gbogbo wa ń lọ church alọ́ ń sin Ọlọ́run Ọlọ́run má jẹ́ ká lọ ṣọ́ọ̀ṣì lọ kún oríṣiríṣi ẹnu ló dẹ̀ ń kún bàbá Genesis Global yìí èmi ò mọ bóòtọ́ ni èmi ò ní bá wọn sọ o àmọ́ báwọn ọmọ ìjọba lè máa sọ ilé pé àwọn set èèyàn up láti wá pààyàn mọ́nú church ta ló tún máa fẹ́ lọ church mọ́ mo ti pè wọ́n lẹ́nìí mo ti send gbogbo ẹ̀ sí mi sí wọn wọ́n pariwo ha Abike ṣàánú àwọn ò mọ kankan pẹ́ o àwọn ò rán o ṣàánú àwọn ò mọ kankan pẹ́ o ṣe rí pé baba Genesis ṣìnìyàn tí mi tún open last one pé are you fine Sherry time Genesis ni ẹni òkè are you fine mo ti pè wọ́n pé baba only no church member is giving her information about you that is it beba lerika pé àwọn ọmọ church member o àmọ́ nítorí lè ti jẹ́ bí case of ẹ̀mí life and death definitely on láti wá máa interrogate investigate some of the church members láti fi ẹ̀rí ìdánilójú wọn pé ṣé kìí ṣe pé wọ́n ń pààyàn àbí wọ́n ń ṣerú àwọn iṣẹ́ ìjàmbá burúkú báyìí bí èyí tí ọmọ ọjọ́ wọn ló confess Bukola Genesis Jesse ó fi Genesis sínú orúkọ ẹ̀ Bukola ọmọ late Gilbert Jesse bàbá tó wẹ̀ di sẹ̀lẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn tó gba ipò lẹ́yìn àwọn bàbá Ọ̀ṣọ́fà òun ló confirm pé òun ní kàn lọ pààyàn sínú church bàbá Israel Ọládélé bàbá ò ṣẹ̀mí o ìsìn ní kankan against wọn àmọ́ ká má rí ẹ̀mí èèyàn ò ní bọ́ òun náà sọ pé èjè èmi ò mọ nǹkan kan parú nǹkan tọ́mọ yìí sọ o Ọlọ́run ò ní jẹ́ kẹ́mí èèyàn tọwọ́ tàwọn bọ́ tàwọn o àwọn ò ń pààyàn church ibi tán ti ń jẹ́sìn ni àmọ́ tó lè mú Bukky Jesse kó nú àwọn apààyàn ó ti ń ṣe ti pẹ́ a take up nínú ìlú yìí torí òun náà ló kíyà tó ń bá ní àwọn wo ló kíyà tó ń bá nú àwọn ewé ọ̀hún jẹ́ lẹ́nìí ó wà lára àwọn tó lọ fọ́lé fọ́ mọ́tò iṣẹ́ tí wọ́n rán bóyá wọ́n dọ̀ràn ni Ọlọ́run nìkan ló túmọ̀ ó wà lára àwọn tí ìkìyà burúkú yìí tó máa ń bá tó máa ń kó tó fi lọ ó kò ní àyà yẹn kò ní tó fi dípò lọ ń pààyàn mọ́lé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣèṣe àti ẹ̀dẹ́dẹ́ ráwọn ẹlòmíì mọ́ wọ́n ti kú nínú orí ọ̀rọ̀ Facebook yìí ó ti pa wọ́n gbé Bukky Jesse Bukola Jesse ó ti pa wọ́n gbé so gbogbo ẹ̀yin ọmọ ìjọ Genesis mi ní bá drag gbogbo nǹkan tó kù tó sọ ní àárọ̀ yìí òun sọ pé tó bá dé náà tán ẹ̀sùn apààyàn àwọn fẹ́ lọ pààyàn bó bá wọn Lizzy kó tẹ́rí ẹ̀ sínú ẹ̀ ọ̀rọ̀ tí ò mọ́wọ́ bí tán ti ń fà bọ̀ òun náà dọ́gbọ́n fà á sí pé àwọn fẹ́ gbèjẹ́ ṣé òun sanwó agbanipa fún Bukky Jesse kó lọ bá wọn pààyàn torí tán bá tún máa èmi awásẹ̀kọ̀ máa dẹ̀ pé lẹ́jọ́ anytime tó bá ti ya mo fẹ́ kó wálé tí girl tó ránṣọ ọ̀rẹ́ ẹ̀ ni a máa ṣọ gbogbo bí tó bá ń dé sí òun láti wá sọ ìdí tó ṣe sẹ́ẹ̀tì àwọn apààyàn sínú church tó ní pé kán wá pa Àbíkẹ́ Jagaban mọ́nú Genesis Global èmi ò ń ṣe àbúrò bàbá mi ń ṣe ẹ̀gbọ́n bàbá mi ò tọmọ wọn olùṣọ́ àgùntàn lẹ́pẹ́ church wà open for everybody not until tí bá ní relationship this same ìwọ náà ló bọ́ta ń jọ sí ló wá fi ẹnu ẹ tútùkùtù ló wá fi búkẹ́ wọn kí Genesis tó sọ fún ẹ pé o lè máa bú ẹni táwọn pè ní bàbá
iṣẹ́ tí wọn ò ní rún ẹbí iṣẹ́ kú ṣá bó bá yí lórí òde lọ kó lọ gbà wòsàn ó lè máa threaten ẹ̀mí àwọn èèyàn kó rò pé it is something táwọn èèyàn máa take with levity no kò possible màá tún play ẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí Bukola Gilbert Jesse confessed sending hired assassins after Abike Jagaban last year, December 31st of December, stroke 1st of January to be precise, to kill Abike Jagaban. In conjunction with Tokunbo, Esther Abodeni, Esther Bod, Ebbs and Ruth, the woman that just blackmailed the Alaafin for you recently on social media. Le dákẹ́ bó bá ti dọ̀rọ̀ kan máa fi ẹ̀mí èèyàn ta káìtì torí Bukky Jesse ti ṣe dáadáa rí. Ó ti ráwọn apààyàn kan lọ ṣẹ̀gbọ́n ẹ̀ gangan rẹ̀ mi léṣe rí. Màá play gbogbo ẹ̀ fún yín báyé bá ti yọ torí pé ètò yìí máa ní part 2, part 3, part 4 títí di orí 10 tí a máa fi ẹ̀rí ìdánilójú wọn. Kí bàbá Genesis máa fi jáde sọ̀rọ̀. Ìdí tí àwọn ọmọ ìjọ tí ẹ gbà ṣe máa rán àwọn agbẹ̀mí ẹni pẹ̀lú pa tó fi máa sanwó fún àwọn agbowó dá ẹ̀mí ẹni légbodò láti wá káyàn mọ́ inú church yín. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí ohun Bukola Gilbert Jesse, a top member of Genesis Global Church. Genesis Church ṣé obi gbogbo yẹn máa freak mi ni. No, ó lọ sí Nàìjíríà ńjọ́ náà. Ó lọ sí Nàìjíríà, ó sáré lọ ó sáré lọ sí Genesis Church. Kí ló tún fa? Kí ló tún fa? Kí ló tún fa? Jẹ́ tún gbọ́ bẹ́ẹ̀ dáadáa bóyá ó ní nǹkan tó fẹ́ sọ délẹ̀. No, ó lọ sí Nàìjíríà ńjọ́ náà. Ó lọ sí Nàìjíríà, ó sáré lọ ó sáré lọ sí Genesis Church. Ṣé obi gbogbo yẹn máa freak mi ni. Bí a lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́. Àárín yẹn ò fi bẹ́ẹ̀ yé mi. Kí ló tún fa? Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ mi. Ẹ ní kí máa rẹ́ni ọpẹ́ kí máa jíjọ ọpẹ́. Ẹ jẹ́ tún gbọ́ àárín yẹn dáadáa. Kò yé mi. No, ó lọ sí Nàìjíríà ńjọ́ náà. Ó lọ sí Nàìjíríà, ó sáré lọ ó sáré lọ sí Genesis Church. Ṣé obi gbogbo yẹn máa freak mi ni. Admin. Ìwọ ṣe dúró 1 hour ńbẹ̀. Ṣẹ́gbọ́. Àríkẹ́ ò ní fẹ́ ṣe náà. Ṣẹ́gbọ́. Ṣe dúró 1 hour ńbẹ̀. Ṣẹ́gbọ́. Kò wá gbà pé Ṣẹ́gbọ́. ọmọlẹ̀ yìí foreigner ni. Ṣẹ́gbọ́. Ó lọ sí àní èmi ṣe ìwà online. Mo yìí ṣe share. Àbí kò yẹ yín. Mo yìí ṣe share. Báwo yàn ṣe send message yẹn pé Abike is in Genesis. Ẹ wo tó fi bi tó wà wọ̀n mi báyìí. Mo screen grab photo yẹn ni. Mo pa wọ́n Abike kò síbi táwọn ti lè operate o. Kò lò 30 minutes ní church yẹn jọ yẹn. Ká ló lò 5 minutes more ni ò ní jẹ́ tán. Àbúlórí burúkú ni ẹni. Lẹ́ni tí mi ò ṣẹ̀ tí mi ò rò. Èmi àti ẹ ò jọ jà o. Àjọ jà mi rí tọmọ ìró mi kí n bá sọ̀rọ̀ o. Mi ń lọ sọ́dọ̀ ẹ o. Bó ṣe ṣe mi ń débẹ̀ bí ò ṣe ṣe yìí ń débẹ̀ o. Ẹni tí wà tí ò jọ níjà. Ìjà tá ti jà rí sẹ́yìn ni tó ti wá dá sọ̀rọ̀ tí ò kàn wọ́n. Mi ò mọ̀ rí jẹ́jẹ́ mi mo jókòó ńgbà tí Esther Bod sọ pé òun rí àwọn ọmọ òun láì kí ń ṣe Àbíkẹ́ Jagaban nínú pósí òjijì pé ọmọ yẹn ò ní pẹ́ kú pé kán fún di April which was 2016. Tí mo dẹ̀ ti dá lóhùn pé àwọn ọmọ ẹ ló máa rí nínú pósí lójijì èmi Àbíkẹ́ kọ́ ló lórí tó sùn nínú pósí. Ó rí sáwọn ọmọ tó bí ó ṣe jẹ́ pé èmi Àbíkẹ́ bí tèmi àti Esther Bod ti bẹ̀rẹ̀ sí ní kólà ni. Ibi tá ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọmọ yìí dẹ̀ sùn báyìí sí orí bẹ́ẹ̀dì níjọ́ táwọn orun ìyà. Ìyẹn bẹ́ẹ̀dì àwọn onísto ló fa ife. Ó dẹ̀ bẹ́ẹ̀ ṣẹ̀rí pé ti máa ń sọ ẹgbọ́n lóní ẹmù kọ́ ti máa ó ní mọ́mí Àbíkẹ́ ń bú yín. Mọ́mí Àbíkẹ́ ń bú yín báwo? Àbíkẹ́ mọ̀ pé òjò tọ́mọdé bá búrò kọ́kọ́ ni olúwẹ́rẹ́ máa ń wọ́pá ni. Nǹkan tí mọ́mí ni mọ́mí sọ yẹn. Nǹkan tí mọ́mí ni mọ́mí sọ yẹn pé
wọ́n rẹ̀ nínú pósí ó sì bọ́ta pé àǹtí ta lẹ́yìn bó lẹ́yìn gbà wá kí n tèmi àti yín ṣàkọ́bí ẹ sábọ́ọ̀dù lẹ́yìn àbí àbígbẹ̀yìn ṣé ilé ni ìyá tó sọ pé òun rí ọmọ ẹ̀nú pósí lójijì kí mo ṣe fún ẹ kí ló bá nǹkan tí mọ́mì rí ni mọ́mì sọ wọ́n á rí ìrìkúrù sí ẹ wọ́n á rí irú ẹ̀ sí ẹ wọ́n á rí ẹnu pósí Bùkọ́lá Jesse nǹkan tí mo fi dá lóhùn kò tọ́jọ́ kò tó ṣú mi ìròpó pọ́dún kan nílẹ̀ níyà lòun róhun òun náà inú pósí pé kò ní pẹ́ kú torí títí ẹ̀ níyà ṣe bẹ̀rẹ̀ sí ní blackmail Genesis Global ẹ sábọ̀dù ti blackmail Genesis Global débì kan mi ìbá ní kí n play gbogbo ẹ̀ àmọ́ ààyè ò sí púpọ̀ ọ̀rọ̀ plenty nílẹ̀ bóyá tí dáàdì mi bá ṣe tán mo máa come back online but mo fẹ́ pé gbogbo àwọn ọmọ ìjọ Genesis Global Church pátápátá pé ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o ọmọ ìjọ yín ti dáràn o ká má lè lọ church ká fẹ̀dọ̀ lórí òróró ká má wo fòrò wo bí window pé ṣé kìí ṣe pé bí tí rifle máa gbà wọlé lẹ́sẹ̀ tí wá sí nínú church káwọn ṣá má lè sọ pé kíyàn lọ jókòó kẹ́mi èèyàn balẹ̀ kíyàn má wo fòrò nítorí pé o ti sọ pé no to cyberbullying lórí social media because you are fighting a cause kíyàn mọ́ lè rìn kó di pé kán máa rán àwọn agbanipa pẹ̀lú pa àwọn agbowó gbẹ̀mí ẹni síyàn kiri Nàìjíríà ó dẹ̀ ti ṣe rí gbogbo wọn lápapọ̀ náà wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà tẹ́ pé kéèsì yẹn ṣì wà lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ó ní kan tá wà lọ ní last year April lẹ́yọ kọ̀ọ̀kan náà la máa òun náà wálé lẹ́yọ kọ̀ọ̀kan náà tá bá ti mọ bí tẹ́ wà kéèsì ni eléyìí ò ń sọ̀rọ̀ pé kíní ihun tó bá ti mú ẹ dáhùn sí pé o mọ̀ ń pẹ̀ ó pẹ́ ẹni ọdún tó bá ti wọ̀n ẹ́ kó wá sẹ́kọ̀ọ́ the case must be taken up because Nigeria ò kí ń ṣe lawless country where you think you can do and undo gone are the days tẹ́ máa bára yín ṣeré tó bá lọ máa fọ́ mi lẹ́nu èmi náà ní máa fọ́ ẹ létí nísìn wọ́n ti ń take it serious so now you operate in the house of God where we are supposed to close our eyes whenever a prayer session is going on báwo nìyàn ṣe fẹ́ díjú tó má bá ẹ jà báwo làwọn tó mú ẹ̀rí tó lọ wájà wọn báwo náà ṣe fẹ́ díjú náà fẹ́ fẹ̀dọ̀ lórí òróǹro nínú church nígbà tó rán àwọn agbẹ̀mí ẹni pa tó rán wọn lọ pé kán lọ pààyàn ó dẹ̀ ti ṣe rí ìwọ yìí náà ló fi 21 list of individuals ránṣẹ́ ìwọ náà má sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ jẹ́ kí n tún fi fọ́tò ẹ̀ wọ̀nyí níbi tí kò ti make up màá tún fi fọ́tò ẹ̀ wọ̀nyí Lizzy lọ kọ́síkòtò lọ́kú dànù ẹ bá rí ẹ bá ń búlọ̀kì ọmọ àlè ẹ̀ ara àwọn bitter ex wa tán kúrò ń bíbà ni àwọn máa bitter kú dọjọ́ kú wọn ni bẹ́ẹ̀ bá ti rí ẹ ṣàyà ẹ̀ sí ṣáláńgá lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ìránṣẹ́ kú Bukky Jesse nìyẹn àti ti Tòkunbọ̀ Esabod gbogbo ìgbà ní Tòkunbọ̀ apààyàn ìyẹn ìyá ewé ní orí social media òun ló lead the group àwọn apààyàn yìí killer group ní killer nation ewé nation ewúrẹ́ nation killer nation ní Esabod ràn ní orí Facebook all those people operate under her tó bá yá sí àwọn ọmọ ẹ máa sọ fún pé mọ́mí ẹ bọ́tẹ̀ lọ disclaimer ẹ̀sùn ní eléyìí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wá sẹ́kọ̀ọ́ náà tẹ́wọ́ máa commit to offense báyìí àṣorí ló yọ mí ẹ̀yin ẹ̀ bá ń dúpẹ́ fọlọ́run Bukky Jesse ó ti plan ikú ààrẹ o ó ti ní kán wá gbé Àbíkẹ́ Jagaba ń pa o orí ló yọ Àbíkẹ́ o òun rèé o Bùkọ́lá Jesse rèé o Bùkọ́lá Jesse rèé o Bùkọ́lá rèé o òun nìyẹn o ọmọ 43 àbí 44 years òun rèé o ìfà ilé tó tún yà yẹ́lí last year ní Dubai àbí kankan òun rèé o bó ṣe rí gẹ́lẹ́ rèé ẹ ṣé mo dúpẹ́ ẹ jẹ́ tún fi fọ́tò ẹ̀ wọ̀nyí torí pé tó bá dá nǹkan bójú tán ṣe mọ̀ pé yín tèmi lẹ̀ ń wò yìí ojú mi lẹ̀ ń wò yìí fún ara mi mo kun kíní yìí lọ bá anybody àwa mọ̀ ń jáde naturally minimal ní gbogbo makeup so tó bá tún wá ṣe bí èèyàn tán in case tẹ́ bá mọ ẹni tó ń jẹ́ ẹ jẹ́ tún play lè fún yín díẹ̀. olórí burúkú Bùkọ́lá Jesse ìyẹn ti gbé pé ayérayé ìyẹn ti náà ti rí òwò díẹ̀díẹ̀ aláṣọ ṣí pé
kẹ́ lọ pààyàn bí tí mo bá ti sẹ́ndì owó sí yín tí wọ́n Wellington ó sọ nínú fídíò tí mo wíńdò yẹn náà fẹ́ kí nìyẹn mo ń bọ̀ ó gbọ́dọ̀ búfù fún àwọn ọlọ́pàá bí tá a ti jọ ṣáàtẹ̀ wọ́n táìpù ẹni fóònù nọ́mbà wo mo fi pè é rìkọ́ọ̀dù bí tí mo ti sọ bẹ́ẹ̀. bọ̀bú kíkèsè ó dijọ́ tó o bá sọ bí a mo pè é pé kó lọ pààyàn mo fún ẹ lórúkọ kankan if not so gbogbo tó ń dùn nù ẹ ó ti di kóró tẹ́lẹ̀ o ò ní láyọ̀ lórí ẹ o ò ní láyọ̀ lórí ẹ tó bá fi kú o ní sí àdùn láyé ẹ mọ́. ó kú lórí ọkọ tẹ́lẹ̀ àmọ́ tó kù tá a fẹ́ fi ṣépè fún ẹ. ewé kò lórí ọkọ wọn ní ó máa ń da ọ dàbí arúgbó lójú àwọn bọ́ọ̀sì lójijì ni ara àwọn ní reduce to clear finally ni tẹ bá ń gbọ́ pé wọ́n ti ẹ bá ń gbọ́ pé wọ́n pè nǹkan ní 97% off ń bí tọmọ ọmọ kejì yẹn náà promo ní tèmi bá dé ọmọ dá padà sọ original price tó bá yá àmọ́ àwọn eléyìí final reduce to clear ni mo rí pé tún sọnù kíní ẹ̀ náà Bukky Jesse náà crew àwọn ní final reduce to clear tẹ wá gbọ́ final clearance 97% off ọjà tí bàjẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ ọjà tí ó tà ni so èmi ò ní promo ìgbà díẹ̀ ni ọ̀fẹ́ nígbà lẹ́ni tó bá lè sáré jẹ́ ń bẹ̀ ni toró máa tún padà sọ original price but reduce to clear táwọn olóyìnbó máa ń pè ní RTC òun làwọn ọmọ tó wà lábẹ́ yín yéwé àmọ́ ẹ sọ̀rọ̀ yín tán ìjọ tó bá jẹ́wọ́ ṣé ọmọ ẹ ṣì ń lẹ́yìn ni nígbà tó sọ fún ọmọ ẹ máa ná ó máa ń já ẹ sí wò láàrin títì you have to come out shame the devil orí ìtẹ̀bí ò ṣe parọ́ mọ̀ pé má fún ẹ lórúkọ má ní mo fún ẹ lórúkọ ta ni wọ́n àwọn náà dà àwọn ìrà náà dà àwọn gbogbo náà dà àwọn tí ò ṣe táyé ń ṣe àwọn working cops tí wọn kì í ara ayé wọn ò dérú ọ̀run. ìfẹ́ kẹ́ máa gbọ́ òun àti ìyá ẹ̀ bọ́ ṣe dì náà ara wọn. ìwé tó máa jẹ́ ẹ sí hó. ó ní ẹ ọ̀rẹ́ di òkè kókó ní ẹ o. ó ṣe máa jẹ pààrà ìyá ni. bẹ́ẹ̀ni. ìwé Bukky Jesse. wọn ò sọ̀rọ̀ ẹ tó dàkó sọkùnrin tó lè kọnu sí ẹ. àwọn wí tán wọn sọ̀rọ̀ máríèjì. ṣe bó ló fáì òun wọṣọ ó màrọkùnrin gbé sínú ilé. nǹkan burúkú ni kíyàn wọ gbogbo aṣọ kọjẹ tún já sí reduce to clear ó jọ mo ní promo yìí ṣá ni nínú mọ́tò lórí dánfó ó nà bàbá ẹ bẹ́ẹ̀ ni ẹ sọ bẹ́ẹ̀ màmá ẹ ṣẹkù làkàyè èèyàn ọmọdé á dáa fún yín o èèyàn ọmọ ayé ṣẹ́rí kí n tó tẹ̀síwájú ṣó pọ̀ ńlẹ̀ gan-an Bukola Jesse ọmọ Gilbert Jesse is apàyàn inú Church Genesis Global ní Alágbàdo dẹ̀ ní ó lò as avenue to execute her plans. And here is her voice again as a top member of the church. We stand to hear the church part. Àwọn ọlọ́pàá máa take here up ibi náà ni mo ti máa bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ mo ti send the message signal email. A lè máa nípa ń sọ̀rọ̀ lórí social media pé no to cyberbullying. Kò tó òun náà nìyẹn ìkan lẹ́sàbọ̀dù ń sọ yẹn lóní kó wá bọ̀tà. Now you are back there. Wàá mọ̀ pé John ṣiṣẹ́ ni bí kẹ́ lọ máa pààyàn kẹ́ káyàn mọ́lé kẹ́ bully kẹ́ blackmail kẹ́ scandalize àwọn èèyàn kẹ́ defame character. Ẹ tún gbọ́ ìkan lára àwọn ọmọ ewé nation bí wọ́n ṣe plan láti pa Àbíkẹ́ Jagaba nínú Church Genesis kí n tó wá padà wá bá yín later. So màá wá padà wá. No, ó lọ sí Nàìjíríà ńjọ́ náà. Ó lọ sí Nàìjíríà, ó sáré lọ sí Genesis Church. Ṣé orí gbogbo yẹn máa freak mi ni? Bí a lọ mọ nǹkan tó ṣe lẹ̀ fún ẹ. Ìwọ ṣe dúró 1 hour bẹ́ẹ̀. Ṣé gbọ́ bóyá ni mo mọ nǹkan tó ṣe lẹ̀ fún mi nínú church. Tèmi lọ innocently. Ẹ jẹ́ agbọ́tán kí wá lọ join K1 live. No, ó lọ sí Nàìjíríà ńjọ́ náà. Ó lọ sí Nàìjíríà, ó sáré lọ sí Genesis Church.
ṣé òbí gbogbo yẹn máa freak mi ni bí a ló mọ nǹkan tó ṣe lẹ̀ fún ẹ ìwọ ṣe dúró wọn náà wà bẹ́ẹ̀. orí mi mo dúpẹ́ Àbíkẹ́ ò nífẹ̀ẹ́ lẹ́dàá mi tí mo dẹ̀ ń kí pásítọ̀ Délé tí wọ́n ń dùn sí mi. kó wá gbà pé Jésù ń ṣọmọlẹ̀ yìí fọ́rínà ni ó lọ sí àní èmi ṣe ìwà online mo yìí ṣe ṣíẹ̀ àbí kò yẹ yín mo yìí ṣe ṣíẹ̀ báwo èèyàn ṣe send message yẹn pé Àbíkẹ́ is in Genesis ẹ wo tó fi ibi tó wà wọ̀n mi báyìí mo screen grab fọ́tò yẹn ni mo pa wọ́n Àbíkẹ́ kò síbi táwọn ti lè operate o kò ló 30 minutes ní ṣẹgbọ́n church yẹn kò jọ yẹn. síbi táwa ò ti lè operate o that is ẹ̀mí olúwẹ̀ òde nínú church a whole ṣé mínísítà la máa pélé ẹ má ẹ̀ka pé bẹ́ẹ̀ church representative abroad gbogbo ẹ̀yin ọmọ ìjọ Genesis Global we are waiting for your response over this. We will pass it on to all the necessary authority. There's a killer in the church. Ayat killer wà nínú church yín. Murderer wà nínú church yín. Òun ni Bukola Jesse ló fẹnu ara ẹ̀ sọ yìí pé òun ò lè wait láti mú ọ̀tá tèmi wálẹ̀ láìṣẹ́ láìrò. Mi lè sọ̀rọ̀ ẹnu mi tán bẹ́ ṣe rí mi. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Èmi àtẹ́sábọ́ọ̀dù lájọ níjà. Ara àwọn tó instigate ìjà wọn rè tán shoot ẹ̀. Òun lè ké ṣèké ṣáájò ibi tí ìyá jókòó sí òun ló gbé mọ́mì ọmọ Àbíkẹ́ Jagaba yẹn ó bu yín ó wà lórí láti àbájẹ́ sọ̀rọ̀ yìí ó bá tún bọ́ sórí bẹ́ẹ̀dì tó bá tún ní Àbíkẹ́ Jagaba pẹ́pẹ́ sí o nǹkan tí ìyá òun rí lórí òun yẹn ó ní tòótọ́ ni mọ́mì rí ó l'Àbíkẹ́ ó ní tòótọ́ ni mọ́mì sọ ó ní ikú tán rí níwájú òun Bukola Jesse yẹn ó ní bẹ́ẹ̀ ló ṣe máa rí ní April ibi tẹ́mi àti ọmọ yìí ti kó láò jù bẹ́ẹ̀ lọ ẹjẹ́ tó rẹ̀mí àti Fọláṣadé Kájà ẹni tó lọ wá tó lọ mú mọ́ra gbogbo wọn gan náà everybody ti bá títí wọn lọ kí ni ká pélé kó máa sọ pé kó lọ pààyàn nínú church ẹni tó wá jọ́sìn jẹ́jẹ́ láti ìlú òyìnbó tí gbogbo àwọn ará church tí ni wọ́n dẹ̀ ń dùn ọlọ́mà ló yọ mí níbi tí mo jókòó sí yẹn kẹ̀ wọ́n mà ti fẹ̀mí èèyàn ṣòfò tẹ́pẹ́ bí ibi window ni mo jókòó sí ẹjọ́ torí Ọlọ́run ẹ jẹ́ kí n sáré torí mi ò gbọ́dọ̀ wọ̀ online kí dáàdì mi wọ̀ online èrò tún pọ̀ jù mí ẹ tara ṣàṣà ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan Táyìndé fẹ́ sọ àwa padà tí dáàdì mi bá ṣe tán. This is a case that calls for global attention. Ọlọ́run ẹ̀ ní ṣíṣọ́ọ̀ṣì lọ o àwọn ṣe ò ní gbé yín síbi tọ́ta àbọ́n ti máa bà yín o wọn ò ní ṣá yín láti pàkọ́ o ẹ̀ ní bárò àwọn èèyàn bíi Bukola Gilbert Jesse Shifa pààyàn of Manchester pàdé o ẹ jẹ́ ká ṣọ́rọ̀ ọ̀rọ̀ ẹnu wa ayé ọ̀làjú la wà yìí gbogbo nǹkan àwọn ọlọ́pàá gan wò wá gbogbo èèyàn ló ń wò nǹkan tá à ń ṣe o ẹ má bá àwọn apààyàn dòwò pọ̀ ìkan lára àwọn ọmọ ewé òun ni eléyìí tí wọ́n tún ti ṣe yàmàyàmà yìí ewé confam ni Bukola Jesse apààyàn ni màá wá play gbogbo ìtókù fún yín tá a bá ṣe tán pẹ̀lú Àyìndé ẹ ṣé mo dúpẹ́ tẹ́ bá rìn ẹ máa wẹ̀ yín yín o ẹ máa wẹ̀ yín yín o ire o ẹ jẹ́ ká lọ cover ibi tí dáàdì mi ti ń sọ̀rọ̀ ẹ ní láti dúró sórí ibẹ̀ lọ join Alhaji àwa padà ẹ ara àwọn ìbàjẹ́ tó ń ṣe náà fẹ́ tàn mọ́lẹ̀ sí ẹ jẹ́ ká lọ. I will see you all later. Thank you so very much for joining me. God bless you. We're coming back online. Thank you.